pàtẹ́wọ́ fún ni. Ẹ fa ènìyàn kúrò níbẹ̀ yẹn. Are you ready to break church? Shout hallelujah! My darling brother and manager, how you guys think? How are you doing today? Yes, you want to share program. How are you doing today? You are most welcome. Thank you so much. Anything, something that you can draw to the Lord. Are we ready to go now? Come on, so hands up. Ẹ máa share program yìí. Everything about you is great. Uncovering marital veil. Ṣíṣe àwọn ìbòjú ìgbéyàwó. Ó wá rán mi létí orin tí mo kọ́ ń gbà kan. Àwọn bàbá ìròyìn ṣiṣẹ́ fún o. Wípé ìtàn mi tí
tí mo fi omijé kan jẹ́ kí n lè fi ẹ̀rín sọ jáde sẹ́yìn náà lè sọ bẹ́ẹ̀ ìtàn mi tí mo fi omijé kan wọ́n fi ẹ̀rín sọ jáde. Gbogbo bí tí mo ti bẹ̀rẹ̀, gbogbo bí mo bá dé o, gbogbo bí tí mo ti bẹ̀rẹ̀, gbogbo bí mo bá dé o, gbogbo bí tí mo ti bẹ̀rẹ̀, gbogbo bí mo bá dé o, gbogbo bí tí mo ti bẹ̀rẹ̀, gbogbo bẹ̀rẹ̀ ayé mi, gbogbo bí tó mú mi dé, èmi ọ̀rọ̀ ìgbà kan, Ọlọ́run gbé dìde, èmi nìyí lórí ẹ̀ka. Daddy, Evangelist Akiyemi Oludare, good evening to you, sir. Mori aluka o, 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 Mori aluka o. Orí àdúgbà o. Orí àdúgbà o. Orí àdúgbà o. Orí àdúgbà o. Mommy Lydia Ayeni, good evening to you, Mommy. Amen. Thank you so very much, ma. Baba, Baba, Baiwa, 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 Baiwa. Kéèyàn bí arọ ọmọ dání, ó wá dédé dìde rìn, tí n bá tó ṣẹ̀pọ̀ ìgbé yẹn ni ó máa fògo fọ́lọ́ ni. Ó yà sọ pé wa. Bàríwá, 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 bàríwá. Mo kí gbogbo wa ní orúkọ Olúwa wípé a kú ìrọ̀lẹ́, a kú iṣẹ́ òní níbi gbogbo tí ẹ ti ń wò mí tí a wà ní alẹ́ ẹ̀kalẹ́, níbi gbogbo tí ẹ ti ń wò mí tí ẹ wà ní ìrọ̀lẹ́ ẹkúrọ̀lẹ́, níbi gbogbo tí ẹ ti ń wò mí tí ẹ ti wà ní òru ẹkú òru, níbi gbogbo tí ẹ dẹ̀ ti wà ní àárọ̀ ẹkú ojúmọ́. Ṣáájú ohun gbogbo ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa gbé ọ ga nítorí pé ìwọ ni Ọlọ́run ò yí padà. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa gba ọpẹ́ wa. Láìláì ìwọ ni Olúwa, láìláì ìwọ ni Olúwa, Ọlọ́run gbogbo ayé tó ń gbénú ọ̀run fọ̀hún. Láìláì ìwọ ni Olúwa. Títóbi nínú ọlá ńlá, Olúwa gba ọpẹ́ wa. Alágbára nínú àwọn ọ̀run, Olúwa gba ẹ̀yìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ wa, Olúwa fàánú dáríjì wa. Alágbára nínú àwọn ọ̀run, àtúndé sínú Family Matters tí òní, Olúwa darapọ̀ mọ́ wa. Ìwàláàyè rẹ la fẹ́ rí, Olúwa jẹ́ a rí ọ. Ọlọ́run wa, ilé wa dọwọ́ rẹ, Olúwa bá wa dì í mú. Bàbá ayérayé, ìwàláàyè rẹ, Olúwa jọ̀ọ́ darapọ̀ mọ́ ilé wa. Jésù Kristi, Olúwa wa. Mo kí Mami Glorious Grace, good evening to you, ma. Akumura next week, Monday. Ṣáájú ohun gbogbo mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti wà níwájú ẹ̀yin ènìyàn Ọlọ́run yìí. Àánú ni mo rí gbà. Kì í ṣe ọgbọ́n orí mi, kì í ṣe ìmọ̀ mi.
kò ṣe nípa àánú Ọlọ́run àti oore ọ̀fẹ́ rẹ̀ tí mo fi ń sọ̀rọ̀ táwọn ènìyàn fi ń tẹ́tí sí mi. Ní December 26 nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, I welcome you here, sir. Olúwa nífẹ̀ẹ́ mi. Good evening, sir. Ní December 26 nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a máa ṣe Family Matters program ní ìlú Àkúrẹ́. Family Matters program ní ìlú Àkúrẹ́. Tẹ́ bá ní interest nínú verse tí a ṣe, ẹ lè máa pe Olúwatómi sí sórí 081-306-20449 081-306-20449. 3,000 naira péré ni vest yẹn. Tẹ̀ntì Ọlọ́run bá fi anything sí yín lọ́kàn láti fi ràn wá lọ́wọ́ lórí program yìí, ẹ lè máa pè mí sórí 080-3660-7384 080-3660-7384. Bákan náà ní gbogbo ọjọ́ Monday sí ọjọ́ Friday, a máa ń ṣe command the morning ní inú page mi kejì, altar of prayer. Altar of prayer. I welcome you here, my dear friend Bola Grace. How are you doing this evening? Ekumura program Ọlọ́run máa gba gbogbo ògo. Now, ní gbogbo ọjọ́ Monday sí ọjọ́ Friday, a máa ń bẹ̀rẹ̀ program yìí ní aago 5 ìdájí. Àṣẹ fún òwúrọ̀. Ẹ darapọ̀ mọ́ wa nínú altar of prayer page. Ní gbogbo ọjọ́ Tuesday báyìí ni a máa ń ṣe Family Matters for the couples. A máa ń bẹ̀rẹ̀ ní aago 7 níbi tí a ti máa sọ Family Matters, it matters. Ní gbogbo ọjọ́ Wednesday ní aago 5 ìrọ̀lẹ́ sí aago 6 nínú altar of prayer la máa ń ṣe program tí a pè ní Bible study ní aago 5 sí aago 6. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run bákan náà ní gbogbo ọjọ́ Saturdays ní aago 7 sí aago 8 tàbí kí ó kọjá díẹ̀ ní a máa ṣe Family Matters for the singles níbi tí a ti máa sọ singlehood, my strength, not my barrier. It is well with us in the mighty name of Jesus. Tell my team follow page, please make sure you do. And like page bákan náà kí ẹ dẹ̀ follow. And bí ẹ ti wọlé ẹ jọ̀ọ́ ẹ make sure you pé ẹ share program yìí. It is well with us in the mighty name of Jesus. Ní alẹ́ yìí kí ni nǹkan tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí? Sir Emmanuel Afolayan, good evening, sir. Amen. Kí ni nǹkan tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí? Uncovering marital veil. Ṣíṣí àwọn ìbòjú ìgbéyàwó. Uncovering marital veil. Please, as you are coming in, make sure you are sharing this program to help others, to help other people's homes. May the Lord bless us all in the mighty name of Jesus. Now, uncovering marital veils. First of all, uncovering, let us break it down. If you are saying anything about uncovering something, that means this is an act of exposing what has been previously hidden, or what we can call secrets. This is what we can, is an act of exposing what has been hidden. Tàbá sọ wípé a uncover nǹkan wípé a ṣí nǹkan, ó túmọ̀ sí wípé nǹkan tí a ṣí yìí wọ́n ti bò tẹ́lẹ̀, ó jẹ́ nǹkan àṣírí tàbí nǹkan tí àwọn ènìyàn ti fi pamọ́. Family Matters. Uncovering ó túmọ̀ sí wípé nǹkan tí a fẹ́ uncover, nǹkan tí a fẹ́ ṣí yìí àwọn èèyàn mọ̀ wípé ó wà ń bẹ̀ tẹ́lẹ̀, ohun tí a fi pamọ́ ni, ohun àṣírí ni. Now, marital, because we have 3 words in this, uncovering marital veil. Then we want to break it down. That means something. Marital, okay? Here, this is a relationship between a man and a woman.
as husband and wife. If they are just friends, we cannot call them couples. In fact, if they are still boyfriend, girlfriend, we cannot call them couples. Before calling two people couples, that means there is a bond between them. Ìkọ̀kọ̀ wà ní àárín ọkùnrin tàbí obìnrin tí a lè pè ní bóyá wọ́n jẹ́ ọkọ àti ìyàwó tàbí tí a lè pè wọ́n ní yes, ọkọ àti ìyàwó náà la lè pè wọ́n. And that is where marital comes in. A lè sọ wípé ọ̀rẹ́ méjì tí ò sí ọ̀rọ̀ ìfẹ́ ní àárín wọn, tí ò sí pé bóyá ìyá ti gbọ́ bàbá ti gbọ́, wọ́n ti ṣe ìgbéyàwó, wọ́n ti jọ ń gbé bí ọkọ àti ìyàwó, wọ́n ti san owó orí ìyàwó, àwọn méjèèjì wọ́n ti so wọ́n pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. A lè pe irú àwọn yẹn ní couples, a lè pe wọ́n ní ọkọ àti ìyàwó. Now veil ìbòjú. Veil is a piece of transparent cloth used to cover the face of a bride during the traditional wedding to protect or to hide her face. Ìbòjú jẹ́ nǹkan tí a máa ń lò láti fi bojú ènìyàn, tàbí tí a lè fi bo nǹkan wípé kíní mi ò tí fẹ́ kí àwọn ènìyàn rí, kíní mi ò tí fẹ́ kí àwọn ènìyàn rí bí ó ti rí. A lè fi ìbòjú veil, a lè fi cover àwọn nǹkan pàtàkì, àwọn nǹkan tó ṣe pàtàkì. Ìbòjú, wọ́n máa ń lo ìbòjú náà tí wọ́n bá fẹ́ ṣe ìkójáde, bóyá wọ́n fẹ́ ṣe ìkójáde àwo orin tuntun, wọ́n da ìbòjú bò. Veil. Tí wọ́n bá dẹ̀ fẹ́ mú ìyàwó jáde, in fact ìyẹn tẹ̀ ti bẹ̀rẹ̀ láti inú bíbélì, wọ́n máa ń lo ìbòjú láti fi bojú obìnrin yìí. Ní àwọn ìgbà kan sẹ́yìn ní ilẹ̀ Yorùbá tí wọ́n bá ń ṣe ìgbéyàwó, wọ́n kọ́kọ́ fi ìbòjú, wọ́n lè fi bojú àbúrò ìyàwó tàbí ọ̀rẹ́ ìyàwó, wọ́n kọ́kọ́ mú jáde wípé kí ọkọ kọ́kọ́ ṣí, okay, ṣé ìyàwó ẹ lélẹ̀, títí tí ìyàwó gangan fi máa jáde. Ìbòjú jẹ́ nǹkan tí a fi bo nǹkan tí àìtí ìfẹ́ kí àwọn èèyàn rí, nǹkan tí a fẹ́ fi pamọ́. Gẹ́gẹ́ bí Yorùbá ti wí, wọ́n ní ohun tí a bá fi pamọ́ ló máa ń níyì. Ìbòjú jẹ́ nǹkan tí a lè fi bo nǹkan tí àìtí ìfẹ́ kí gbogbo ojú ó rí. Now, uncovering marital veil, ṣíṣí ìbòjú ìgbéyàwó. Ṣíṣí ìbòjú ìgbéyàwó. We have so many veils tó bojú ìgbéyàwó láyé òde òní. We have so many things tí a gbọ́dọ̀ uncover if truly we want to enjoy our marriage. There are so many secrets that has to be exposed. I welcome you here, Mommy Kenny Alonge Oyeyemi. Good evening, ma. We have so many things that we don't uncover. If truly we want the presence of God in our homes, if truly we want to be happy in our homes, if we refuse to uncover these veils, that means there will be so many things that will be wrong in our marriages. I have some things here. Now, uncovering marital veil is an act of knowing the truth about marriage, especially the mind of God about marriage. If we want to uncover this veil, there are some things we must put to place. If we want to uncover our marital veil, ta fẹ́ ṣí ìbòjú ìgbéyàwó tiwa, ó túmọ̀ sí wípé a fẹ́ mú àwọn òótọ́ ọ̀rọ̀ kan nípa ìgbéyàwó wa. There are so many homes lónìí tó jẹ́ pé truly both of them are living together under the same roof, ṣùgbọ́n they are not together in the spiritual realm.
mind àwọn méjèèjì ti ṣe lòdì síra wọn. The woman will feel like kóun tiẹ̀ jí lọ́jọ́ kan sọ wípé gbogbo marriage yìí pé kì í ṣe òótọ́. I welcome you here, my brother Adesegun Adekunle Igbega. Then I welcome you here, sir Ogunleye Oluwadare. Good evening to you, sir. I welcome you here, Ma Bolaji Babs. Then Daddy Rasak Lasisi. Good evening to you, sir. Tí a bá sọ wípé a fẹ́ ṣí ìbòjú ìgbéyàwó wa, ó túmọ̀ sí wípé àwọn nǹkan kan tó ti pamọ́, àwọn nǹkan tí ò jẹ́ ká láyọ̀ nínú ìgbéyàwó wa, àwọn nǹkan tó ń jẹ́ kí àwa àti ọkọ wa, ẹ̀yin àti aya yín, àwọn nǹkan tí ò jẹ́ kí àárín yín ó blend. Ìbòjú yẹn lẹ fẹ́ ṣí. There are so many things tó máa ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó tí ọkọ àti ìyàwó kì í fẹ́ mú ẹnu bà. If you refuse to discuss this thing, that means there is a veil covering your marriage that you must uncover. Àwọn ìgbéyàwó kan wà tó jẹ́ wípé even their children, they are not happy. Seeing their parents, they are not happy. They are not happy because àwọn ọmọ yẹn máa ń rò wípé ó ṣe jẹ́ irú àwọn òbí báyìí ló bí àwọn, not because of anything, ṣùgbọ́n nítorí bàbá àtìyá wọ́n ti sọra wọn di ológbò àti eku nínú ilé, wọn ò ríra wọn dúró. And believe me, there are some little things tó jẹ́ wípé ó yẹ kí ọkọ àti ìyàwó ti iron out. Iron out àwọn nǹkan báyìí ó máa bà ayọ̀ ìgbéyàwó wọn jẹ́. And ẹ má gbàgbé wípé Ọlọ́run ò kì í gbé ní ibi rúdurùdu. Uncovering marital veil. What are the veils tó yẹ kí ẹ ti uncover nínú ilé yín? Tí ẹ ti uncover àwọn nǹkan àṣírí wo ló ti wà ńbẹ̀? Àwọn nǹkan kan wo ló ti wà nínú ìgbéyàwó yín tó yẹ kẹ́yin méjèèjì kẹ́ ẹ ti jọ discuss, kẹ́ ẹ ti dójú ti Sátánì lórí ẹ̀? But you refuse to do so torí wípé kí ni? Ẹ̀yin tí wọ́n gbé tẹ́ bá sọ mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ kẹ́yìn méjèèjì rà máa finú bara yín jà bẹ́ẹ̀. But àlàáfíà ò sí nínú ìgbéyàwó yẹn because if there is a veil covering your marriage, there cannot be peace in that home. It is well with us in the mighty name of Jesus. Ọlọ́run máa ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣe mí lóore kan bí ẹ ti wọlé ẹ jọ̀ọ́ ẹ máa bá mi invite àwọn ènìyàn wa wọlé. Truly we have some people tó yẹ pé even tó máa invite wọn wọlé wọn máa padà jáde torí kì í ṣe tó ni wọ́n ń dó ń bí. But there are some people that their understanding will be opened. Tó máa mọ ìtumọ̀ kan tí a ń ṣe nínú program yìí tí wọ́n máa dúró ẹ jọ̀ọ́ bí ẹ ti ń wọlé yẹn ẹ máa share program yìí ẹ máa invite àwọn ènìyàn wọlé. It is well with us in the mighty name of Jesus. Now, part of the veil is where and how did you meet your husband or your wife? Just pause. Mami Lisa Salami, good evening to you, ma'am. Báwo àti ibo ní ìwọ àti ẹni tí ẹ pè ara yín ní ọkọ àti ìyàwó? Ibo lẹ ti jọ pàdé? Oh my goodness. I can see my spiritual father here. Ìránṣẹ́ Ọlọ́run alààyè wòlíì Ọlọ́run Sir Isa Adebayo, prophet of God. Good evening to you, Daddy. Thank you so very much, sir. Ara àwọn ìbòjú tẹ́ gbọ́dọ̀ ṣí nínú ìgbéyàwó yín ni wípé níbo àti báwo lèmi àti ọkọ mi tàbí èmi àti aya mi láti pàdé. Yes, ṣé rí ibi tí ẹ̀yin méjèèjì ti pàdé àti bí ẹ ṣe pàdé ó máa ní í ṣe pẹ̀lú ìgbéyàwó ní ọ̀pọ̀ ìgbà. There are some men, there are some women tó jẹ́ wípé ìmí kíkiri létí àwọn gbẹ̀gìrì lọ́rọ̀ wọn. Ẹni ká lò kúrò ká máa jẹun lọ. Tójú bá kúrò bẹ́ẹ̀ ṣe ọkọ̀ kúrò bẹ́ẹ̀. Each time bóyá ọ̀nà ẹ̀gbin lẹ́tijọ́ pàdé. Okay, for example, bóyá ìwọ obìnrin bóyá ọ̀rẹ́ ọkọ ẹ ló padà fẹ́. Bóyá ọ̀rẹ́ ọkọ ẹ ló fẹ́, ọ̀rẹ́ boyfriend ẹ I mean ló gbé ẹ sílé. Maybe because wípé ẹni yẹn ò lówó gbà yẹn
ló jẹ́ kó ta mọ́ olówó. Trust me, this man will never trust you with any other man. And you might not know the reason behind this bad behavior. Ó ṣeéṣe kí ẹ má mọ èrèdí tó fi ń hùwà bákan sí yín. Ó lè jẹ́ wípé ìpilẹ̀ṣẹ̀ ìfẹ́ yín ni nǹkan tó ṣe ń padà wá. Àwọn obìnrin kan ó dẹ̀ wà tó jẹ́ wípé bí wọ́n ti pàdé ẹni tí wọ́n fẹ́, bóyá ńgbà tí wọ́n pàdé, bóyá ó ní ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ tó jẹ́ unpleasant something, each time tó bá ti rántí lá máa misbehave sí ọkọ ẹ̀ nítorí wípé kí ni kì í ṣe gbogbo òǹṣe obìnrin ló gbé wípé ohun tó ti kọjá ti kọjá. It has become your past and you must move on with your present. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló wà ní ọkùnrin. Tí ẹ̀yin méjèèjì bá fẹ́ ní ayọ̀ ìgbéyàwó, ẹ kọ́kọ́ lọ ṣí ìbòjú ìbẹ̀rẹ̀ ìrìn àjò yín. Ẹ lọ ṣí ìbòjú ìbẹ̀rẹ̀ ìgbéyàwó yín. Ṣé bí ó ti yẹ kí ọkọ àti ìyàwó pàdé lẹ́yìn méjèèjì ṣe pàdé? Ṣé ẹ̀yin méjèèjì ṣe nǹkan tí ó tọ́? Ṣé ìbẹ̀rẹ̀ ẹ̀yin méjèèjì ṣé kí n ṣe òun ló ń fa ìbànújẹ́? Ṣé kí n ṣe òun ló ń fa èdè àìyedè all the time láàrin ẹ̀yin méjèèjì? Wọ́n rí ọkùnrin mi tó jẹ́ wípé ọgbọ́n orí obìnrin ju tiẹ̀ lọ. Mo máa ń sọ̀rọ̀ kan wípé má bẹ̀rẹ̀ eré tó ní lè sá, má bẹ̀rẹ̀ ogun tó ní lè jà tán. If you know wípé o ò ní, okay, àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n máa wọ́n lè fẹ́ aṣẹ́wó kò kọ́ wọ́n believe pé iṣẹ́ aṣẹ́wó tó ṣe yẹn past ẹ̀ ni. Wọn ò dẹ̀ ní ever jẹ́ kí past yẹn kó hunt. Ṣùgbọ́n àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé fúnra wọn ni wọ́n la ojú wọn sílẹ̀ tí wọ́n lọ fẹ́ aṣẹ́wó. Each time tóbìnrin bá sọ pé òun lọ sí ọjà náà máa sọ pé kó gbé fóònù fún bàbá ẹlẹ́ran, kó gbé fóònù fún ìyá aláta. Wọ́n ní trust a bit, and if there is no trust in your marriage, kò lè sí àlàáfíà nínú marriage yẹn. Tí ọkọ àti ìyàwó bá kọ̀ láti gba ara wọn gbọ́ bí ọkọ àti ìyàwó, kò lè sí àlàáfíà nínú marriage yẹn. Uncovering marital veil. What are the things that has been covering your marriage, the happiness of your marriage? You must uncover them this evening. Ẹ kọ́kọ́ lọ, báwo ni ìbẹ̀rẹ̀ wa? Báwo ni ìbẹ̀rẹ̀ wa? Even there are some couples tó jẹ́ wípé ohun tó ń fa wàhálà sínú ilé wọn, òun ni premarital sex. Tí wọ́n ti kọ́kọ́ fi bẹ̀rẹ̀ relationship wọn. Ẹ má bínú pé màá ní kí n máa sọ ọ̀rọ̀ yìí. Kì í ṣe gbogbo àwọn ọkùnrin ni wọ́n ní òye, ni wọ́n ní ọgbọ́n, ni wọ́n ní ìmọ̀ Ọlọ́run láti lè fi tọ́ ilé wọn. Kì í dẹ̀ ṣe gbogbo àwa obìnrin la ní ọgbọ́n Ọlọ́run tó tí a lè fi tọ́ ilé wa. Bíbélì mọ ohun tó ń ṣe tó fi sọ wípé kí àkéte wà láì lè rí. Àwọn ìgbéyàwó kan wà tó jẹ́ wípé nítorí wípé àwọn méjèèjì wọ́n ti jọ ní ìbálòpọ̀ nígbà tí wọ́n wà ní ojú ọ̀nà. Nígbà tí àwọn méjèèjì fi máa gbéra wọn sílé, ẹ máa gbọ́ tí ọkọ máa sọ wípé òun ti jẹ ráìsì òun fẹ́ lọ jẹyán níta. Ẹ má gbàgbé ohun tí a bá fi pamọ́ ló níyì. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé ọkọ àti ìyàwó ò ní fẹ́ mẹ́nu débẹ̀, but àwọn nǹkan báyìí ó máa ń ba ayọ̀ ìgbéyàwó jẹ́. Mo lè pè ní kánsà jẹjẹrẹ tó máa ń pa ènìyàn díẹ̀. Ó fẹ́ dàbí àìsàn ni. Bòmí mọ́ra pa ọ́, tú mi láṣìírí ń fi ọ́ sílẹ̀. Where and how did you meet your spouse? Then, is he or she the mind of God for you? Ṣé ẹni tó fẹ́ sílẹ̀ yìí, ṣé ọkàn Ọlọ́run ni fún ọ? Yes.
ń sọ fún àwọn single sisters, àwọn single brothers tó wà láyìíká mi yìí pé tó o bá fẹ́ lọ gba àdúrà nípa relationship, please, tó bá ti sọ fún ẹ wípé ó dáa, rántí láti béèrè lọ́wọ́ ẹni yẹn. Maybe the prophet of God, the pastor, the evangelist, or anybody tó lọ bá láti bá gba àdúrà tó máa sọ fún yẹn pé ó dáa, béèrè lọ́wọ́ wọn, daddy, ṣó dáa fún mi kí n fẹ́? I welcome you here, Sir Prince Abiodun. It's been a while. Béèrè lọ́wọ́ ẹni yẹn, ó dáa ṣé kí n fẹ́? Nítorí wípé ní ọ̀pọ̀ ìgbà ó lè dára, ṣùgbọ́n kó má dára fún yín ní fífẹ́. Kí ọ̀rọ̀ ẹni yẹn má bàa dàbí ó wù mí ẹ fẹ́ fún mi, ẹ ti mọ ìtàn ẹni tí mo ń sọ. Now, ẹ má fi ìbòjú yìí sílẹ̀ sórí ìgbéyàwó yín. Kò sí nǹkan tó dàrú tí Ọlọ́run ò lè tútò, ṣùgbọ́n tí àwọn fúnra wọn bá ti ṣe tán tí a fẹ́ kó bá wa tútò. Ṣé ọkàn Ọlọ́run ni ẹni tí ẹ gbé sílẹ̀? Ṣé mọ̀ wípé tí ọ̀tá méjì bá jọ ń gbélé, ohun kan ló lè ṣẹlẹ̀? Ṣé Ọlọ́run fi ọwọ́ sí? Amen, sir. Thank you so very much, sir. Sir Ayọ̀délé Àkànbí, ẹ káalẹ́. Ṣé ọkàn Ọlọ́run ni? Tẹ́yin méjèèjì ò bá ti ṣe tí ẹ ṣe me, I don't just know. Tí ẹ̀yin méjèèjì ò mọ àṣírí eléyìí fún ìgbéyàwó yín, tẹ́yin méjèèjì ló ń bára yín gbé, ó ṣeé ṣe kí ìgbéyàwó yẹn má mú ohun tó yẹ kó mú jáde fún yín, ó ṣeé ṣe kí ó má mú jáde. Amen. My daddy, Ibikunle Michael Oluwakushe, thank you so very much, sir. Ẹ̀yin méjèèjì ṣé ọkàn Ọlọ́run ni yín fúnra yín? Ara àwọn ìbòjú tẹ́ gbọ́dọ̀ ṣíre. Kì í ṣe gbogbo nǹkan ní ìjà. In fact, ìjà máa ń ba nǹkan jẹ́ ni, èdè àìyedè máa ń ba nǹkan jẹ́ ni. Ẹ̀yin méjèèjì sì tara yín dáhùn. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa? Àwọn ọkọ àti ìyàwó ìmí wà tó jẹ́ wípé láàárín ọ̀sẹ̀ kan ó lè jẹ́ ọjọ́ kan péré, ọjọ́ méjì péré náà máa fi rẹ́rìn síra wọn. Ṣé ló máa dàbí pé bu omi òkú àti omi ọ̀sà sínú ìgò kan náà? Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó yín tí ò yẹ kó rí bẹ́ẹ̀? I welcome you here, ma. Deaconess and evangelist Taiwo Iwonimase. Good evening to you, ma. Thank you so very much, sir. Ẹ̀yin méjèèjì gbọ́dọ̀ bí ara yín, kì í ṣe pẹ̀lú ìjà. Ẹ ti jàjàjà ó yẹ kó ti sú yín, because there is a veil covering your marriage, and that is the reason that marriage has no peace. Ẹ̀yin méjèèjì bí ara yín jókòó. Ṣé kì í ṣe ìbẹ̀rẹ̀ wa ni ò jẹ́ kí ìgbéyàwó ìfẹ́ work? Nígbà tẹ́ bá mọ ibi tí wàhálà ti bẹ̀rẹ̀, lẹ máa mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ tackle ẹ̀. You cannot continue to fight and argue. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti bẹ̀rẹ̀ ìbéèrè yìí gbòkè, ṣé ìbẹ̀rẹ̀ wa dára? Ara ìbẹ̀rẹ̀ yìí ni wípé, okay, ṣé kìí ṣe wípé torí pé ẹ ti ní extramarital affairs kó tó ní wípé ìbẹ̀rẹ̀ ìgbéyàwó, ṣé kìí ṣe òun ni ò jẹ́ kẹ́ nítumọ̀ mọ́ sí ọkọ yín? Ṣé kìí ṣe òun ló jẹ́ kí ìyàwó yín ó sú yín? Thank you so very much, ma. It is well, sir. Now, tẹ́ bá wá ń béèrè ìbéèrè yìí ní ọwọ́ ara yín, ẹ gbọ́dọ̀ lè fún ara yín ní èsì tó dára, èsì tó tọ́, for you to uncover this veil. Now, the third veil I want you to uncover this evening. Okay?
Are you sure you don't build your marriage on the belief of others? Are you sure you don't build your home, your marriage on the beliefs of others? Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nípa marriage ni wípé kò ṣeé ṣe kí ọkọ àti ìyàwó kí wọ́n gbé dalẹ̀. Thank you so very much, ma. Ṣé mo wípé belief àwọn èèyàn míì ni wípé tó bá máa ní ọkọ àbí tó bá máa ní ìyàwó wọ́n ti sọ obìnrin wọ́n ti sọ wọ́n di battery, you must test. Ẹ máa gbọ́ tí obìnrin míì máa sọ wípé òun fẹ́ mọ bí ọkọ òun ṣe tó, òun fẹ́ mọ how long tó lè lọ. Nǹkan tí mo ń sọ yé ẹ̀yin married women tó wà ń bí báyìí, ó yé ẹ̀yin married men tó wà ń bí báyìí. Wọ́n fẹ́ mọ size ọkọ wọn, wọ́n fẹ́ mọ time tó lè fi last tó sọ di battery. But believe me, this is part of your problem, because nígbà táyìn méjèèjì tẹ́jọ wà ní kíní tẹ́jọ ń bára yín ṣe oríṣiríṣi yìí, listen to me, belief of others ni wípé you must do it. Belief of others ni wípé ẹ̀yin méjèèjì gbọ́dọ̀ mọ bí ẹ ṣe tó. In fact, ara belief àwọn ènìyàn ni wípé ẹ̀yin méjèèjì ẹ gbọ́dọ̀ gbàdúrà ara yín dáadáa kó tó di wípé ẹ wọnú marriage. Are you sure you don't build your marriage on the beliefs of others? Yes, ma. God bless you, ma. Some people build their marriage on social media and what their friends post. In fact, some build their homes on the films they watch. Nígbà tó bá ti rí pé ọkọ àti ìyàwó tó ń wò nínú fíìmù yìí. Thank you so very much, ma. Ọkọ àti ìyàwó tó ń wò lórí fíìmù tó máa ti dé wọ́n máa ń kiss ara wọn ni, tó máa ti dé nǹkan báyìí ni wọ́n ń ṣe, tó máa ti dé nǹkan báyìí ni wọ́n ń ṣe. Nǹkan tó wá ń wò nínú fíìmù yẹn, nǹkan tó ń wò nínú eré, bóyá eré òyìnbó bóyá eré Yorùbá, òun ló fẹ́ fi build ìgbéyàwó tiẹ̀. Are you sure you are not building, or you don't build your marriage on the belief of others? Nígbà tí àǹtí mi àti ọkọ wọn tí wọ́n fẹ́ fẹ́ra wọn bí wọ́n ti ṣe ní, and you want to do yours like that. Ìgbàgbọ́ àwọn ènìyàn ni wípé ọkọ àti ìyàwó tí wọ́n bá ti súnmọ́ra wọn wọn lè bára wọn kalẹ̀. Ìgbàgbọ́ àwọn ènìyàn míì ni wípé tí n bá jẹ́ ọmọ Yorùbá mi ò lè fi ọmọ Ìgbò, tó bá jẹ́ wípé ọmọ Ìgbò ni Ọlọ́run kọ́ mọ́ ẹ wípé ìbẹ̀lú ti máa ní ìsinmi kọ́. Ṣé wọn ò rí ọmọ Yorùbá sọmọ Yorùbá tí wọ́n fi ara wọn sí ìgbéyàwó wọn ò dálẹ̀? Building your home, your marriage on the belief of others, this is part of the veil you must uncover. Ọ̀rẹ́ mi sọ mo fẹ́ sọ ṣẹ̀ṣẹ̀ kẹ́yìn ni kó yàgbé bára. This is part of the veil you must uncover. Building your home, your marriage on the belief of others. You must uncover it today. Now, I have another one here. Do you answer your questions the same way others answer theirs? Do you give the same solutions? Tí àwọn èèyàn kan fi sí ìṣòro tiwọn, ìdojúkọ tiwọn, the same way tí wọ́n fi solve ẹ̀ ni wọ́n náà fẹ́ fi solve tiẹ̀. Thank you so very much, sir. Fíìmù yàtọ̀ sójú ayé. In fact, most of those film makers have no happy marriage. Thank you, God bless you, sir. And this is the same thing that you are building your marriage upon. Now listen to me. Are you sure you are not answering your questions the same way others answer theirs? What are these questions? Tí mo ń sọ̀rọ̀ nípa what challenges
mo ń sọ̀rọ̀ nípa àwọn all these little things tó fẹ́ da ilé ẹ̀rú yìí. The veil you have refused to uncover. Nígbà tí sísítà rẹ tó wà nílé ọkọ tóun àtọkọ ẹ bá ti jà tọkọ ẹ bá ti sọ̀rọ̀ báyìí amúná létí ẹ. And you want to build your marriage like that? Tí sísítà ẹ àtọkọ ẹ bá ti ní misunderstanding wọ́n kẹ́rù wọ́n jáde wọ́n padà sílé dájú yá àti mọ́mì yìí. So ìgbà tí wọn náà marry tí wọn àtọkọ ẹ bá ti ní little misunderstanding o ti mú wọn bẹ ẹrù ẹ kékèké o ti padà sí àkàtà mọ́mì àti dáàdì ẹ ọkọ ẹ tún máa padà bẹ́ẹ̀ bí a máa bẹ̀ sórí a day is coming that man will not come back to you. Part of this veil tó gbúdọ̀ uncover nìyẹn. Are you sure wípé o dáhùn ìbéèrè tiẹ̀ bí àwọn ẹnìkan ti ń dáhùn ìbéèrè tiwọn? Listen to me, inú ayé tí a wà examination hall ni gbogbo wa pátápátá la ní ìbéèrè tiwa bí a ti máa dáhùn ẹ̀dẹ̀ yàtọ̀ síra wọn bí mo ṣe máa dáhùn tèmi yàtọ̀ sí bí ẹ ṣe máa dáhùn tiyín. Ó ṣeé ṣe kí ìbéèrè wa fẹ́ farajọra ṣùgbọ́n ìdáhùn àwa méjèèjì gbúdọ̀ yàtọ̀ síra wọn nítorí wípé kí ni Olúyẹmí ni mí Ọlọ́run dá mi ní ìdá tí ó dá mi ó dá yín ní ìdá tí ó dá yín á yàtọ̀ síra wa. Ìbejì àwọn méjèèjì wọn ò lè dáhùn ìbéèrè ìgbésí ayé wọn bákan náà tí wọ́n bá dáhùn ẹ̀ bákan náà there will be problem. Stop fooling yourself and never allow anyone to fool you. Yes, thank you so very much, sir. Èèyàn mi kí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kéré ọ̀rẹ́ ẹ̀ ló máa pè. Ọ̀rẹ́ ló máa pè ọ̀rẹ́ mi nǹkan báyìí lójú mi rí o ọ̀rẹ́ mi nǹkan báyìí ni ọkọ mi ṣe o ọ̀rẹ́ mi nǹkan báyìí ni bàbá yìí ṣe o ọ̀rẹ́ mi nǹkan báyìí ni ìyàwó mi ṣe o. And these people tí wọ́n fi ọ̀rọ̀ ẹ lọ ìgbà ọ̀nà ti fi ọ̀rọ̀ tí wọ́n lọ ẹ rí. There are some men tó jẹ́ wípé ọ̀rẹ́ wọn ní ọpọlọ wọn. Ọ̀rẹ́ wọn ní ọpọlọ wọn. Àwọn obìnrin kan wà tó dẹ̀ jẹ́ wípé ọ̀rẹ́ wọn bákan náà ní ọpọlọ orí wọn wọn ò lè ṣe anything on their own. I welcome you here, ma. Olorunsola Blessing David. You're welcome, ma. Good evening, ma. Stop fooling yourself. Please. You can never answer your question the same way your friends answer theirs because you are different. Ìbéèrè ìgbésí ayé ẹ̀yin méjèèjì lè jọra the same challenges lè wá sí ọ̀nà ẹ̀yin méjèèjì but the solution sí nǹkan tí ẹ̀yin méjèèjì ń dojúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọkọ ènìyàn lè má máa súnlé kọ́kọ́ tiẹ̀ má máa súnlé. Ìdáhùn sí ìbéèrè ẹ̀yin méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Torí ọmọ nǹkan tó fa ti ọkọ ènìyàn tí ò fi súnlé. Ó lè jẹ́ wípé torí pé bí ìwọ ṣe ń nag ó lè jẹ́ wípé bó ṣe ń nag bó ṣe ń jà bó ṣe ń da lẹ́rú tó sọ̀rọ̀ ẹ́ dídá gbọ́rú ó lè jẹ́ nǹkan tí ò jẹ́ kí ọkọ tiẹ̀ súnlé nìyẹn. Ọkọ tí ọ̀rẹ́ ẹ̀ tí ò súnlé bóyá ṣe ló ka má lè bóyá ṣe lòun ti ń dálè ṣe ti rí pé méjèèjì fẹ́ jọra ṣùgbọ́n ìdáhùn méjèèjì ó yàtọ̀ síra wọn. This is part of the veils we must uncover. Am I sure I am not answering my questions the same way others answer theirs? Am I sure? Ṣé kìí ṣe bí àwọn èèyàn mi, àwọn ìṣáájú mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn ẹbí mi, àwọn agbègbè mi, ṣé kìí ṣe bí wọ́n ṣe ń gbé ìgbésí ayé wọn ni mo ṣe ń gbé tèmi? Mo máa ń sọ̀rọ̀ kan mo máa ń tẹnu wọn. Tí marriage ò bá wọ́ọ̀kì fáwọn kan yóò wọ́ọ̀kì fẹ́mi Olúyẹmí. Nítorí àwọn nìyẹn. Èmi Olúyẹmí lèmi. Ohun tí mo fẹ́ ni mo gbọ́dọ̀ bọ́ Ọlọ́run mi sọ. Tí ọkọ àwọn kan ò bá support vision wọn, ọkọ tèmi gbọ́dọ̀ support vision mi torí mo yàtọ̀. Olúyẹmí lèmi tí wọ́n nìyẹn. Ìbéèrè wa gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, our couples,
ìbéèrè wa lè farajọra ṣùgbọ́n ìdáhùn wa máa yàtọ̀ síra wọn. ọkọ ọ̀rẹ́ lè má máa jẹun lé kí ọkọ tiẹ̀ má jẹun lé. ó lè jẹ́ wípé bóyá ọjọ́ kan wà tí ò sówó lọ́wọ́ ọkọ ọ̀rẹ́ tó jẹ́ wípé ọ̀rẹ́ tó padà jẹ́ obìnrin yìí mọ́. mọ́mì ó ṣeéṣe kó jẹ́ wípé ẹ̀yin ò mú jẹ́ sè. ó ṣeéṣe kó jẹ́ pé nígbà tẹ́yìn bá fi ọbẹ̀ tí omi ní kò ní yàtọ̀ sí bí wọ́n fi omi àtàtà àti gbogbo ẹ̀ pé bí wọ́n gbé síwájú ẹni ẹlẹ́ni. ó lè jẹ́ wípé torí àìmọ̀ oúnjẹ sè tí ní ò jẹ́ kí ọkùnrin yìí jẹun nílé ṣùgbọ́n the only thing tẹ́yìn gbọ́ ni wípé ọkọ mi ò jẹun lé ọkọ tèmi náà mà jẹun lé báyìí àwọn ọkùnrin ṣe rí nìyẹn. stop doing that. èrèdí tó wà lẹ́yìn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ ló gbúdọ̀ mọ̀. unveil, uncover this veil, uncover it. bóyá ọkọ tí a ò kì í ṣeré nulẹ̀ bóyá wọ́n máa ń dádì ni tójú wọn máa wà látàrí bojú ẹkùn. bóyá ọ̀rẹ́ ẹ̀kan àbí ẹnìkan náà tún wá sọ lójú ẹ pé ọkọ mi ò ń ṣeré ṣe ló máa ṣe dúdúdúdú sínú ilé kì í báyọ̀ sọ̀rọ̀. báyìí àwọn ọkùnrin ṣeré nìyẹn. ó ti bẹ̀ sí dáhùn ìbéèrè rẹ bí àwọn ènìyàn míì ṣe ń dáhùn sí wọn. ṣé ìwọ ti fìgbà kan béèrè lọ́wọ́ ọkọ ẹ pé kí ló ṣẹlẹ̀? ṣé o tiẹ̀ ti lọ bá a rí wípé my dear kí ni nǹkan tó ṣẹlẹ̀? Why are you behaving like this? kì í ṣe gbogbo ọkùnrin ló mọ bọ́n ti ń pa obìnrin lẹ́rìn-ín nítorí pé wá rí ọkọ kan tó jẹ́ wípé comedian ni gbogbo nǹkan ló máa ń ṣe láti fi pa ìyàwó ẹ̀ lẹ́rìn. ṣé o bá wọn dénú ilé, ṣé o bá wọn sùn nulé, ṣé o bá wọn gbé nulé? bóyá tó bá ti rẹ́rìn wákàtí kan wákàtí méjì lójú gbogbo èèyàn bóyá ẹkún 20 hours ló máa fi ń sùn. Do you know? This is part of the veil you must uncover. Ask yourself, am I sure I am not answering my questions the same way others answer theirs? Because if you do, there will be problem in that marriage. There is no how you want to do it. There will be problem. Reason ni wípé ìbéèrè tí yín yàtọ̀ sí tèmi. Bí a ṣe máa dáhùn máa yàtọ̀ síra wọn. Now, if you must uncover this veil, then you must be truthful to God and then to yourself. So many things happen in marriages today because they have refused to uncover the veil of their marriage. Àkàìníṣe àwọn nǹkan tí ò nítumọ̀ ló ń tún ìgbéyàwó kálẹ̀ ní nítorí wípé kí ni wọ́n kọ̀ láti ṣí ìbòjú ìgbéyàwó wọn. Wọ́n kọ̀ láti ṣí ìbòjú ìgbéyàwó wọn. And that is the major reason tí Sátánì fi ráyè wọ inú ìgbéyàwó ọ̀pọ̀lọpọ̀. Now the beliefs or tradition is part of this veil that must be uncovered. There are some parents that will tell their male children they must impregnate their fiancé before their wedding. Sorry about that. Which is against the mind of God for marriage. Now, níbí báyìí mo kọ síbí. Mo ní ìgbàgbọ́ àti ìṣẹ̀dálẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìran ọ̀pọ̀lọpọ̀ tribe wọ́n ń fa wàhálà sínú ìgbéyàwó lónìí. Àkàìníyè àwọn òbí ni wọ́n máa sọ fún ọmọ wọn ọkùnrin wípé wá o tó bá ti mọ̀ pé ọmọ yìí ló fẹ́fẹ́ o gbúdọ̀ fún lóyún kó tó di pé ṣe ìgbéyàwó. Ṣé ìfẹ́ Ọlọ́run nìyí fún ìgbéyàwó? Now listen to me, mommy. Nígbà tí ẹ bá sọ fún ọmọ yín ọkùnrin wípé kó lọ fún yín kan lóyún, àbẹ sọ fún ọmọ yín obìnrin pé ṣáájú ìgbéyàwó wípé kó lọ lóyún. In fact, màá tẹ̀ tún máa gbọ́ sọ ní àwọn ìránṣẹ́ Ọlọ́run kan sọ wípé kó tó ṣe ìgbéyàwó ó gbúdọ̀ lóyún. Èmi ò mọ bí tí wọ́n ti rí ìran tiwọn nínú Bíbélì. Torí ohun tí Bíbélì tèmi sọ fún mi kọ́ nìyẹn.
kí àkété wà láì lè rí nìkan tí bíbélì tèmi sọ fún mi. Ẹ lọ máa gbọ́ yín pé nígbà tí ọmọ Mrs. Lágbájá ṣe ìgbéyàwó kò máa tètè rọ́mọ bí torí pé kò fi oyún ṣe ìgbéyàwó. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Nígbà tí bíbélì sọ wípé ó ní obìnrin kan kì yóò ṣẹ́nu bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ wa. I welcome you here, Ma Josiah Similoluwa. Good evening, ma. Ó ní obìnrin kan kì yóò ṣẹ́nu bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ wa. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ. Báwo ló ṣe máa kọ́ ọmọ ẹ nírú ẹ̀kọ́ òdì bẹ́ẹ̀? Tàbí báwo ló ṣe máa gbà kí ẹnìkan kí ó kọ́ ẹ nírú ẹ̀kọ́ òdì báyìí? Lọ ka bíbélì ẹ kó mọ nǹkan tí bíbélì sọ nígbà àwọn ọmọ tó bí outside marriage. Ó gbọ́dọ̀ fi àyè gba àwọn ẹ̀kọ́ òdì, àwọn ìgbàgbọ́ tó lòdì sí ọkàn Ọlọ́run fún ìgbéyàwó ẹ. Ẹrú ti Ádámù àti Éfà, àwọn ní ẹni àkọ́kọ́ tí Ọlọ́run ṣe ìgbéyàwó fún. Nígbà tí Ọlọ́run wò wípé ẹranko, àwọn àmọ̀tẹ́kùn, àwọn lion, àwọn leopard, àwọn ẹlẹ́dẹ̀, àwọn ewúrẹ́, àwọn adìẹ, àwọn turkey, àwọn peacock ní Ádámù ń bá ṣeré nínú ọgbà. Ó lé mi yóò wá olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún. Olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀. Ta lẹni tí Ọlọ́run mú wá fún? Éfà, ìyàwó àkọ́kọ́. Nígbà tí Ọlọ́run mú Éfà wá fún Ádámù, kì í ṣe wípé Ádámù rí ohun tó tí Éfà fi jẹ obìnrin, kì í ṣe pé ó rí nǹkan tó wà ní abẹ́. Kò rí nǹkan tó wà ní abẹ́. Ó rí wípé irun orí ẹ̀ yàtọ̀ sí tòun. Ó rí wípé àyà ẹ̀ yàtọ̀ sí tòun. Ó ní èyí ní egungun nínú egungun mi, ẹran nínú ẹran mi. Obìnrin láwọn máa pè kì í ṣe gbórí ìsàlẹ̀. As a matter of fact, sexual intercourse kọ́ ni nǹkan tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbéyàwó Éfà àti Ádámù. Lẹ́yìn ìgbà tí wọ́n jẹ èso tí ojú wọn ṣí tí wọ́n rí gbà wọ́n wà ní ìhòòhò. Nígbà yẹn ni bíbélì tó rìkọ́dù wípé Ádámù sì mú aya rẹ̀ Éfà. Ó rí wípé ọ̀rẹ́ mi lélẹ́yìn. This person is someone I can play with, I can share my mind with, someone I can talk to. Ẹni tí mo lè share nǹkan tí mo bá ń face, ẹni tí mo lè bá ṣeré, ẹni tí a lè jọ rìn nínú ọgbà. Èjì ní egungun nínú egungun mi, ẹran nínú ẹran mi, obìnrin la ó máa pè, kì í ṣe wípé orí nǹkan tó wà lábẹ́. Don't build your marriage on the belief and traditions of others. May the Lord help us in the mighty name of Jesus. Family matters. Now, uncover your marital veil by allowing God to be the ruler of your home. And these are the things you must do to uncover this veil. 1. Go back to God. Let Him be the ruler of your home. That is number one thing you must do. Let God be the ruler of your home. Then number 2, forgive yourself and forgive your spouse. In fact, learn how to forgive ahead. There are some couples who won't need forgiving spirit. Forgive yourself, forgive your spouse. Anything tí bá ti ṣẹlẹ̀ sẹ́yìn nínú ìgbéyàwó yín tí ò jẹ́ kẹ́ láyọ̀, ẹ̀yin méjèèjì ẹ kọ́kọ́ dáríjì ara yín. Now, number 3, respect each other. Respect each other. As a man, if I am saying you should respect your wife, I am not saying you should prostrate for her, but respect your wife. Respect her. In a godly home, you must learn to respect your spouse, your wife, your husband.
Even your children, you must respect them. Sometimes we can respect our daddy. Learn to respect your wife. There are some men who say, that is common. Me, ṣùgbọ́n mo ti rí several cases like that láàrin àwọn Yorùbá wa. Ìyàwó tó gbé sílẹ̀ kì í ṣe áńgẹ́lì. Báwo ló ṣe rò wípé ara obìnrin yìí máa gbé? You telling your wife pé mo ń fẹ́ kí ló wá fẹ́ ṣe sí. If you really respect your wife, sir, kí ni reason tó fi yẹ kẹ́ máa fẹ́ méjì yín? Kí ni reason tó fi yẹ kẹ́ involve ara yín in extramarital affair if truly you respect your wife? And you must respect her. Then you must respect your wife. Daddy, kí ni reason ìyàwó yín sọ fún yín pé ó rẹ̀ òun? Ẹ̀yin fúnra yín mọ iṣẹ́ tí obìnrin yẹn máa ṣe during the day. Ẹ wá sọ fún yín pé ó yá ní alẹ́, ó sọ fún yín pé ó rẹ̀ òun, ẹ ń rape. You don't respect her. You don't respect her. You have to respect your wife. Even her family, you must respect them. You must respect your wife, and wife, we must respect our husbands. Tẹ́ bá respect ìyàwó yín daddy, ẹ ní ṣe ọwọ́ yín sókè kẹ́ ẹ nà. Tẹ́ bá respect ìyàwó yín, ẹ ní máa jágbe mọ́. Tẹ́ bá respect ìyàwó yín, ẹ máa mọ̀ wípé ìrànlọ́wọ́ tẹ́ bá ń ṣe ìrànlọ́wọ́ fún ara ojúṣe yín ni. Kò ní ná yín ní kankan láti jẹ́ olùrànlọ́wọ́ fún ara yín nínú ilé. Tẹ́ bá respect ìyàwó yín, ẹ ní gbélé ọwọ́ àwọn ọ̀rẹ́ yín, ẹ ní gbélé ọwọ́ àwọn ẹbí yín. Ó máa ń yà mí lẹ́nu nígbà tí bá rí àwọn ẹbí ọkọ mi tí wọ́n máa sọ̀rọ̀ sí ìyàwó ọmọ. Èmi máa ń sọ ọ̀kọ̀ọ̀kan. Listen to me. Ìyàwó nílé yín, ọmọ ni nílé wọn. Ìyàwó nílé yín, ìyàwó brọ́dà rẹ, ìyàwó ọ́nkù rẹ, ìyàwó kinní kan yẹn, ọmọ ni nílé wọn. Ẹ má gbé ìyàwó yín lé ọwọ́ ẹbí, ẹ má gbé lé ọwọ́ rẹ̀. Respect her, help her, love her. And we women, we must respect our husbands. You don't just talk to your husband anyhow. That is the major reason. Same thing you see if you kúrò lórí ìgbéyàwó yín. That is the major reason you are not enjoying your marriage. Èrèdílé eléyìí tó fi gbádùn ìgbéyàwó ẹ. You just talk to your husband anyhow. Torí pé ìwọ nìkan ni olówó ayé. Wàá sọ̀rọ̀ sẹ́bí ẹ̀. O respect àwọn ẹbí ẹ̀, o respect ọ̀rẹ́ ẹ̀ kọ̀ọ̀kan. O respect ẹbí ẹ̀, o respect. I'm so sorry, network yẹn ṣe bákan. So we must respect our husbands. We must respect their opinions. We must respect their family, their friends. Ẹ má jẹ́ ká rí ara wa bí aláṣẹ lórí àwọn ọkọ wa. Tèmi ló gbọ́dọ̀ ṣe. A wise woman will never do that. A gbọ́dọ̀ mọ̀, even a fẹ́ kí wọ́n ṣe nǹkan tí a fẹ́ yẹn, a máa ní ọgbọ́n, a máa mọ ọgbọ́n tí a máa fi sọ fún wọn tó máa fi gbà tiwa. It's not like kò sọ fún mi pé dandan tèmi ló gbọ́dọ̀ ṣe. Tó bá ṣe tèmi lẹ́yìn máa gbóná ọmọ ẹ̀. Ọlọ́gbọ́n obìnrin ò ní ever lo irú èdè bẹ́ẹ̀. Ẹ̀yin méjèèjì kí ẹ tó lé uncover veil yìí, àtàwọn ọkọ wa, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa. Denu, we must love ourselves. Some people will ask, but ṣó ṣe kí ọkọ àti ìyàwó gbéra wọn sílé kó má nífẹ̀ẹ́ ara wọn? Ó wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé ìbágbépọ̀ àwọn méjèèjì
ìyàwó máa sọ pé torí àwọn ọmọ mi ló jẹ́ kí n ṣe wà ń bẹ̀. Nígbà tó obìnrin bá ti sọ pé ṣókùnrin yìí wọ́ọ̀tì mi ni, ọkùnrin ṣó wọ́ọ̀tì mi ni. Nígbà tó ọkùnrin náà bá wo ìyàwó ẹ̀ tó ní ṣé irú ẹ̀ ló yẹ kí n fẹ́. Àwọn orúkọ bá àwọn orúkọ báyìí kì í jẹ́ kí ìgbéyàwó ládùn. Ara àwọn ìbòjú tó bo ìgbéyàwó yín ni àìnífẹ̀ẹ́ ara yín dénú, àìlè dáríjì ara yín, àìrespect ara yín, àìní ìtẹríba fún ara yín. Gbogbo àwọn ìrèdí nìyí tí ìbòjú tó bo ìgbéyàwó yín tó sì fi wà ń bẹ̀. But when you begin to love yourself, forgive each other, you respect each other, you pray together, you make God the ruler of your home, then you begin to experience the peace of God. Ẹ bẹ̀ sí máa ní ìrírí àlàáfíà Ọlọ́run. Ṣùgbọ́n kí ẹ tó lè ṣí ìbòjú yìí, ẹ dáríjì ara yín, ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ ní ìtẹríba fún ara yín. Ẹ jẹ́ kí ẹ̀rí ọkàn yín ó ṣiṣẹ́. There are some people out there today tó jẹ́ pé bọ́n ṣe ń hùwà ẹ fẹ́ lè béèrè lọ́wọ́ pé ṣé nìyí lẹ́rìí ọkàn. Ẹ jẹ́ kí ẹ̀rí ọkàn yín ó ṣiṣẹ́. Máa béèrè lọ́wọ́ ara ẹ ní gbogbo ìgbà pé nǹkan tí mo ṣe sí ọkọ mi yìí, nǹkan tí mo ṣe sí aya mi yìí, ṣé mo lè gbàrú ẹ̀? Ṣé mo fi ọlá ìtọrọ fáwọn ọmọ mi? Àwa gẹ́gẹ́ bí obìnrin, ìwà tí a ń wù sí ọkọ wa ṣá lè fi tọrọ fún àwọn ọmọ wa ọkùnrin wípé Olúwa, irú obìnrin bíi tèmi ni kò yàn fáwọn ọmọ mi. Can you say that prayer? Irú obìnrin bíi tèmi ni kò yàn fáwọn ọmọ mi. There are some women wọ́n ti sọ ara wọn di májèlé fún ọkọ wọn, and there are some men tó jẹ́ wípé àfòpiná ni wọ́n. For you to uncover this veil, forgive each other, love each other. Daddy, allow your wife to fulfill her destiny. Some men cannot stand the success of their wives. And if this happened in your marriage, there can never be peace. There can never be happy. There cannot never be happiness, joy in that marriage. Allow your wife to fulfill her destiny. Allow your wife to fly. Guide her. Believe in her vision. Support her. Pray together as couples. Báwo ṣe máa pera yín ní ọkọ àti ìyàwó tẹ́ni lè jọ gbàdúrà papọ̀? Ọ̀nà ọ̀dà tí Sátánì òfin ní ráyè wọlé. Ọ̀nà ọ̀dà tí ìbòjú orí ìgbéyàwó yìí tí òfin ní máa pọ̀ sí. Ẹ̀yin méjèèjì ẹ jọ gbàdúrà papọ̀. Ẹ dáríjì ara yín, ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ respect ara yín, ẹ gbàgbọ́ nínú àlá rere àti ìran rere ara yín, ẹ ṣùgbọ́n ara yín, support each other. Believe in each other. Trust each other. Be open to each other. Ẹ má jẹ́ kí kọ̀ọ̀kan wúwo fún yín láti lè discuss láàrin ẹ̀yin méjèèjì. If anything is happening to you in your place of work, má gbé wá sílé kó máa fi hùwà sí ìyàwó tàbí ọkọ ẹ̀. Nítorí pé obìnrin kan débi iṣẹ́, ìyẹn ti ẹ̀kọ́ mọ̀ láàrin àwọn òṣìṣẹ́ ọ́fíìsì. Tó bá ti dé bá ọ̀rọ̀ ìgbéyàwó wọn ni, ọ̀rọ̀ ayé wọn ni. Òun lọkùnrin mi fi máa sọ pé láyé òun gbà kí ìyàwó máa ṣe business ju kókó máa ṣiṣẹ́ ọ́fíìsì lọ. Ẹjọ́ àdàràdà yìí ni. Nítorí pé kan náà àwọn co-workers ti dé tó ní ọkọ òun ló lù ú, ẹ̀rí bójú ń ṣe wú, ṣe lọkọ òun fẹ́ méjì wọn, ṣe lọkọ òun ṣe ọkọ tiẹ̀ wàá bẹ̀ sí ló máa fi wùwá sí. Don't do that. Don't ever make that mistake. Ìwọ kọ́ lóbìnrin yẹn, ọkọ ẹ̀ yàtọ̀ sí ọkọ ẹ̀. Wípé àwọn ọ̀rẹ́ ẹ̀ ń sọ fún ẹ wípé ọkọ wọn ń dálè, ìyẹn ò sọ wípé ọkọ tiẹ̀ ń ṣe.
trust each other. Daddy, trust your wife. Mommy, let us trust our husbands. Let us trust them. Let us love each other. When we believe it, don't become poison to your husband. Love each other, and you will know that it will be very easy for you to uncover your marital veil. Uncovering marital veil. It is well with us in the mighty name of Jesus. Ẹjọ́ fún ẹ̀yin tẹ́ ṣe ń wọlé tí ẹ ti wọlé nígbà tí mo bẹ̀rẹ̀ program yìí. There is this program tí a fẹ́ ṣe ní December 26, Family Matters program. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rí èmi ọmọ yín yìí lójúkojú, ẹ máa lè rí mi lọ́jọ́ yẹn. Èmi ọmọ yín Yẹmí Adéọlá ní 26th of December this year ní ìlú Àkúrẹ́ ní program yẹn ti fẹ́ wáyé. Family Matters program. Mo máa sọ̀rọ̀ ní ọjọ́ yẹn. Then a tún máa gbé àwọn guest speakers wá. A máa gbé doctor wá fún health talk. So ó máa jẹ́ program tó máa lágbára gan gidi. So then a jẹ́ ṣe vest fún program yìí is just 3,000 naira. Tẹ́ bá fẹ́ vest yìí ẹ máa gbé Olúwatómiìsì sórí 08130620449. Àwọn ènìyàn ti ń san owó wọlé fún vest yìí torí by November a fẹ́ kí vest yẹn kó ti ready. A fẹ́ ṣe kánjúkánjú kó má dàbí pé vest yẹn wà ní jẹ́ nǹkan tí a fẹ́. Ṣé mo gbé ní gbogbo time àti máa wọ festive period. So by November a fẹ́ kí vest kó ti wà nílẹ̀. So ẹ pé tó sì ẹ sanwó yín fún ẹ dẹ̀ lè sọ size tí ẹ fẹ́ ní vest ẹ lè sọ fún. Then tí Ọlọ́run bá fi anything sí yín lọ́kàn láti fi support wa fún program yìí ẹ lè máa pe èmi ọmọ yín sórí 08036607384 08036607384. We need so many things for this program. A nílò pen, a nílò jotter. Ta fẹ́ kó ní family matters ní ara. A nílò gift fún our best couples. A nílò owó fún honorarium. So we need so many things for the success of this program. So tí Ọlọ́run bá fi anything sí yín ní ọkàn láti fi ràn wá lọ́wọ́ ẹ máa pè mí sórí nọ́mbà mi. It is well with us in the mighty name of Jesus. Ilé mi ilé yín kò ní dàrú ní orúkọ Olúwa. Ilé mi ó dọ̀wọ́ rẹ̀ ò abániṣe sọ̀lé mi dílé aláyọ̀. Mo nílò ọgbọ́n, mo nílò òye, mo nílò ìwà rere tẹ́nìyàn fi ní ilé aláyọ̀. Ó dọ̀wọ́ rẹ̀ ọba abániṣe. Mo fi ilé ìfi Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ ká pàdé nínú altar of prayer ní àárọ̀ ọ̀la ní aago 5 ìdájí Nigerian time. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi èmi àtẹ̀yin sílẹ̀ ní orúkọ Olúwa. Ó dàbọ̀.